of you are working upon on how to make the struggle stronger at home. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ make the suggestion. Mo dẹ̀ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn tán jáde síwájú pé àwọn ready láti take part in whatever is being done. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìyẹn ti ilé tí diaspora bá ṣe ń ṣe tẹ́lẹ̀ a gbọ́dọ̀ yí padà. A gbọ́dọ̀ yí padà. Other organization bí ìtìlẹ̀ náà ni organization ní ilé but a fẹ́ yí ọ̀rọ̀ organization yẹn in such a way tó jẹ́ pé a ní effect nílé. A dẹ̀ nídìí láti ṣe náà ní diaspora. So in every diaspora country, mo fẹ́ kẹ́ fetí sí mi dáadáa o. Ní diaspora country kọ̀ọ̀kan, àwọn tó bá jẹ́ organization self-determination struggle organizations in bed to plan the struggle in the country where they live. And there will be a few things I'm going to concentrate on. One, wọ́n gbọ́dọ̀ ṣọ̀nà bọ́n ṣe máa dé ọ̀dọ̀ àwọn tó ń ṣèjọba tó ń ṣe alágbára nílùú yẹn. Bọ́n ṣe máa persuade ìjọba ìlú yẹn kó gbọ́ tiwa Yorùbá. Wọ́n sì náwó síwájú pé àwọn ready láti ràn wá lọ́wọ́. We have large numbers of citizens everywhere. For instance, in America, Yoruba tó wà ní America, wọ́n ju 4 million people. Among them, probably 1.5 million or so ní citizens. Àwọn ọmọ tó ń bí síbẹ̀, àwọn tó rìn lọ bẹ̀, àwọn tó wáṣẹ́ lọ bẹ̀, àwọn tó sá kúrò nílé tí ìyà ń jẹ tán lọ wá àtijẹ àtimu ní America. Clearly, tán dẹ̀ wá pẹ́ níbẹ̀, tán ti wá apply wípé àwọn fẹ́ ṣe citizen tán ti. Wá sọ̀rọ̀ ọ̀dẹ̀ kò wọ́n ti padà wá. So nínú America yẹn, ó yẹ ká ní 1 million or 1.5 million Yoruba citizens of America. Kíjọba America máa mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa. The citizens have power. Àwọn gbogbo wa a gbọ́dọ̀ kóra jọ. Ká bẹ̀ sí ṣe certain things láti wá ọ̀nà yàn lára wa ká rán síwájú. Àwọn tó bá lẹ́sẹ̀ ńlẹ̀ díẹ̀ tán máa legislator díẹ̀ tán máa ká gbé gbogbo wọn. Bó kí kálukú lọ bá àwọn senator ẹ̀. Kí ọ̀rọ̀ Yorùbá kó ká gbogbo etí àwọn alágbára ní America. We have enough manpower to do that. And I'm not talking about America alone. The same thing in Britain, the same thing in Canada, the same thing in every country in the world. Àwa mọ̀ wípé tá a bá gbé ẹsẹ̀ lé tuntun tá à ń rò yìí, in another 2, 3, 4 months, nǹkan ti yí padà fún wa pátápátá in many countries of the world. So bó ṣe jẹ́ nìyẹn, those are the major things see and try láti ṣe. Then we will gather all our people together as we have in YSDM and give YSDM new powers, new capabilities, new orientations tó máa jẹ́ kó túnbọ̀ lágbára sí. We become truly the engine room of the struggle. That is all. That's what we are doing with the structure of our struggle. And I want to say that I'm very happy to be a citizen of a nation like the Yoruba nation. People with powerful intellectual capabilities. So we're moving forward. We are question kan wà tí tọmọdé tàgbà máa ń bẹ̀rẹ̀ lọ́wọ́ mi. Bàbá, nígbà tí ìkan lára wa dẹ̀ kì í ṣe president, ṣé a máa níjà ìjà wa mọ́nìmọ́ni náà? President Nàìjíríà ló ń ṣe. President Nàìjíríà gan là ń kọ lẹ́tà sí, là ń sọ fún pé kó fi wá sílẹ̀ kó jẹ́ ká máa lọ. Fáàpẹ́ alẹ́ ni tiwa ń bẹ̀ gan, ó yẹ kó jẹ́ kéèyàn easy àjòjì tẹ́lẹ̀. A kọ lẹ́tà sí Buhari, President Buhari. A kọ lẹ́tà sí
I make a presentation, see, I propose it because the United Nations General Assembly of 2016, or to repeat in 2017. Only only every nation, every ethnic nation, every indigenous nation, only right of self-determination, and they can count the battle. Ṣùgbọ́n wọ́n á ní ìdí ọgbọ́n tí wọ́n máa fi gbára wọn jáde ní every country. So, ó tiẹ̀ sọ débi pé it is immoral to withhold the self-determination of a people from that people. Okay, so far so good. Nígbà táwọn kan wá béèrè lọ́wọ́ ẹ̀ wípé ṣé bí àwọn kan jẹ́ Ìgbò nílùú yìí tán wọ́n wá Biafra tán ti ń jà yò wọ́n ti ń jà dúkẹ́ lẹ́kìnní kó tó di pé ìwọ di president. So kí wá ní nǹkan tó wá fẹ́ ṣe pẹ̀lú wọn nírú ọ̀rọ̀ tó sọ wọ̀nyí? Ó wá dáhùn wípé nǹkan tó ń ṣe àwọn ọ̀rọ̀ ní wá self-determination yẹn ní Nàìjíríà ni pé ìjà náà fi ń jà. Ènìyàn ká ọlọ́pàá riot ń ta ká ọlọ́pàá lọ bá wọn sójà lọ bẹ̀ kankan pé nǹkan tí ò lè jẹ́ kọ̀rọ̀ wọn lọ síwájú ni. Pé ṣùgbọ́n ká ní wọ́n lè ṣètò wọn ní jẹ́jẹ́ ní pẹ̀lẹ́kùtù kán kó organization jọ tó were committed to peaceful approach. Then can we buy federal government of Nigeria? Nǹkan tí Buhari sọ jáwọn yẹn ni mo repeat yìí o. Àgbọ́yé sábàbá. Nigeria pé àwọn fẹ́ lọ. The federal government of Nigeria will have no other option than to start negotiations with them. Nǹkan tí Buhari sọ nìyẹn o. Pé a ní ìdí láti jókòó ń gbà yẹn. Iṣẹ́ wa as government of Nigeria will be nígbà yẹn tó bá jẹ́ pé àwọn wọ̀nyẹn come to us peacefully, law abiding, no problem, no hassles, no killing of policemen, no attack on anybody. Wọ́n jẹ́ kí ìlú máa run peacefully. Ṣùgbọ́n káwọn máa sọ pé àwọn ń fẹ́ country wọn kán wá make presentations our federal government of Nigeria. Our duty will be to sit down and begin negotiation with them. So, gbogbo nǹkan tí Buhari dẹ̀ sọ pé tí àwọn kan bá ṣe pé àwọn Nigerian government will be obliged, will have the obligation láti jókòó láti bárú àwọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ láti bá wọn negotiate. Ìjà agbára tí wa ò tí ì bẹ̀rẹ̀ ńgbà yẹn. Later, based upon statements Buhari ní United Nations General Assembly, àwa náà wá ṣe ọ̀rọ̀ tiwa ó jẹ́ peaceful and law abiding. Láti bẹ̀rẹ̀ láti ń sọ yẹn gbogbo àwọn ọmọ wa ló dẹ̀ gbà. Àwọn ọmọdé fẹ́ràn ká máa pariwo, ká máa lérí, ká máa bú àwọn other people, ká máa bú another nation, ká máa a sọ fún wọn wípé àwa Yorùbá gbọ́dọ̀ yàtọ̀. A ní ìdí láti yàtọ̀. We are civilized people and we must behave in a civilized manner. A dẹ̀ gbọ́dọ̀ rántí wípé a gbọ́dọ̀ ṣe kankan tó gbé wàhálà lọ bá any other people in Nigeria. Bàdà bá ń fàjọgbà tó bá dógun tó dọ̀tẹ̀ a máa ta bá àwọn neighbors wa àwọn náà àwọn èèyàn tó wá máa hate wa no àwa ready láti ṣe yẹn a gbọ́dọ̀ ṣe. A dẹ̀ gbọ́dọ̀ rántí in fact wọ́n láti jókòó ńgbà tí àwọn ọmọ wa ń yọ mí lẹ́nu pé bàbá ẹ̀kọ́ sí ìwé kárí kábàá lè máa pín káàkiri ládọ̀ àwọn ìjọba. So mo jókòó mo kọ 34-page memo. I called it the manual for the struggle. And it examined the manual yẹn léwọ́ federal government léwọ́ President Buhari. So there is no question at all about our being a peaceful and law-abiding organization. And here at this hour, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn ọmọ wa. Ọmọdé ò fi bẹ́ẹ̀ fẹ́ràn peace. That's the nature of all young people in all cultures of the world.
ṣùgbọ́n àwọn ọmọ tiwa wọ́n listen sí àwa bàbá wọn, and they have conducted themselves in a peaceful manner. Nígbà tá a ṣe rally Ìbàdàn, Abẹ́òkúta, Òṣogbo, Àkúrẹ́, Adó Èkìtì, táwọn èèyàn ń pọ̀ sí from step to step. Every one of those rallies ló peaceful. Kò sẹ́ni kankan tó ṣubú tó fara ya nǹkan kan. Kò sẹ́ni kankan tó ọlọ́pàá dẹ́rù bà. Kò sẹ́ni kankan tó ọlọ́pàá arrest. Àwọn ọlọ́pàá ń dúró sẹ́bàá títì, àwa náà ń ṣe tiwa lọ. Although the crowds were huge. Ní Ìbàdàn nígbà tá a kọ́ bẹ̀rẹ̀ our first rally in Ìbàdàn, 1.2 million people ló jáde tí àwọn tá a fún níṣẹ́ tán kà. Nígbà tí a dẹ̀dẹ̀ pé 1.2 million yẹn mà tó bí o. A rò pé ńgbà yẹn pé a lè rí jù yẹn mọ́. Nígbà tá a lọ sí Abẹ́òkúta some time later, àwọn èèyàn tó jáde wá from all over Yoruba land sí Abẹ́òkúta wọ́n pọ̀ ju àwọn tó wà ń Ìbàdàn lọ. Then a kúrò ní Abẹ́òkúta, a lọ sí Òṣogbo, àwọn èrò tí Òṣogbo tó wá pọ̀ ju ti Abẹ́òkúta lọ. Díẹ̀díẹ̀ ló ń pọ̀ jura wọn lọ. By the time tá a máa dé Adó Èkìtì, the largest crowd ever, and we believe, àwa gbàgbọ́ títí dè ní pé crowd wájọ́ yẹn ní Adó Èkìtì is the largest crowd that has ever gathered in any part of Nigeria at any time in the history of Nigeria. Because I want to kind of say about 3.1 million people were in the streets. So we are and gbogbo rally wọ̀nyí kò sẹ́ni tó ọlọ́pàá mú o, kò sẹ́ni tó ṣubú o, kò sẹ́ni tó ju òkúta sí ẹni kankan o, kò sẹ́ni tó threaten àwọn tó ń lọ síbi iṣẹ́ wọn o, kò sẹ́ni tó threaten àwọn tó dúró sẹ́bàá títì. We were concentrated on showing wípé àwa Yorùbá a fẹ́ lọ ní the country wa kábàá lè lọ ṣàǹfààní. Eléyìí tá à ń ṣe ní Nàìjíríà yìí ò ṣì ní owó tí ò pé èèyàn ní tá à ń jókòó tì yìí, a fẹ́ kúrò nídìí ẹ̀. So we are a peaceful organization. And now I collect on the basis of all of that, I put gbogbo information, ránṣẹ́ sí Buhari. We are a peaceful group. There was one point tó dàbí wípé kò gún tó. Ìyẹn ni nígbà tá a fẹ́ lọ ṣe rally l'Ékòó, àwọn alágbára l'Ékòó wọ́n lọ kó ọlọ́pàá sọ́nà. Kì í ṣe federal government ló kó ọlọ́pàá sọ́nà ọjọ́ yẹn o. Àwọn tó lágbára l'Ékòó ni o. Wọ́n á ní kán lọ pàdé àwọn ọmọ wa ní lọ́nà. Wọ́n dẹ̀ dá àwọn ọmọ wa dúró, wọn jẹ́ kán lọ. Wọ́n wọ ìgboro. In fact, kó tó di pé àwọn ọmọ sọ̀kalẹ̀ kan tó máa gádà ara wọn rárá tí wọ́n tẹ̀ tí ì ṣe anything, làwọn ọlọ́pàá ti bẹ̀rẹ̀ sí yìnbọn sókè torí iṣẹ́ tán rán wọn nìyẹn. Iṣẹ́ táwọn tó lágbára l'Ékòó rán wọn nìyẹn. Àwọn ọmọ yẹn wá sọ fún leader wọn kí ni ká ṣe. Bàbá ti sọ pé tó bá ti rí bí eléyìí ká cancel ẹ̀. Leader wọn dẹ̀ sọ pé okay, the rally is hereby cancelled. I'm gonna make it further arrangement later. Beautiful. Wọ́n disperse yẹn wọn jẹ́ ká ṣe. Ẹ̀kejì náà wọn tún jẹ́ ká ṣe. L'Ékòó, but lágbàá irọ́ ni wọ́n ń pa ọ́. A máa ṣe rally wa l'Ékòó dáadáa, tá a máa organize dáadáa. Ṣùgbọ́n àwa kọ́ la kọ́ sí gbogbo ariwo tìjọ́ tí wọ́n lọ yìnbọn sókè. Àwa kọ́ ọ̀. Àwọn èèyàn wa ò tí ì sọ̀kalẹ̀ tán nínú mọ́tò. Táwọn ọlọ́pàá nǹkan tán ní kán wọ́n lọ ṣe nìyẹn, kán lọ disperse wa, kán rí pé a ò ṣe rally yẹn. Wọ́n jẹ́ ká ṣe. Ṣùgbọ́n ó yẹ kí àwọn ọmọdé máa jà lójú kan yẹn pé rárá ẹ̀ ní láì tá a ti jẹ kíní kan. But wọ́n rí ẹni tó sọ fún wọn láàárín ara wọn pé àti promise bàbá pé a ní jà, ẹ jẹ́ ká cancel rally. Wọ́n dẹ̀ cancel rally, wọ́n kúrò ńbẹ̀. So that's our situation. Gbogbo wọn yẹn la kọ ránṣẹ́ sí Buhari, ó dẹ̀ ká ó mọ̀ pé òótọ́ ni. Torí a rí evidence gbà pé ìjọ tó rí lẹ́tà yẹn gbà inú ń bí gan-an pé
àwọn Yorùbá fẹ́ kúrò Nàìjíríà Sunday Igboho tún wọn lọ bá wọn sá Sunday Igboho tó lọ́kì tí wọ́n pa níjọ́sí tún wọn lọ bá wọn sáyìn lẹ́tà Yorùbá Nation. Professor Akintoye was once one of our senators, one of the most respected Nigerian senators of his time. Òun wá fẹ́ kán pín Nàìjíríà bá ó bẹ̀ sí pariwo ní Aso Rock. Gbogbo yẹn la gbọ́ pátápátá. But kò reply sí wa o. Ọ̀dà wa lóhùn kì í ṣara wa, ìkíní nìyẹn kì í ṣara wa. Àwọn èèyàn Fúlàní tó jẹ́ èèyàn tiẹ̀, àwọn ń lérí pé àwọn máa kọ́ńkà gbogbo wa. Wọ́n dẹ̀ ń try láti kọ́ńkà wa. Buhari dẹ̀ fọgbọ́n support wọn lọ́tùn lósì. Therefore, àwa tí àwa gbé lẹ́tà wá, tá gbé petition wá peacefully. Bí Buhari ṣe fẹnu ara ẹ̀ sọ ní United Nations General Assembly peacefully. They asking for negotiation. Pé kí federal government yan negotiators tí wọ́n àwa ti yan ti wá. Ìgbà tó bá yá àwọn méjèèjì á ṣèpàdé papọ̀. Clinic and so on. Kò tí ẹ̀ dá sí wa, kò dá wa lóhùn. Kò dá wa lóhùn. Ìjọba kò rí lẹ́tà wa gbà orí gbà dáadáa. Ṣùgbọ́n kò dá wa lóhùn. Now, here is where I am going. Now we have another president in Nigeria, and a president is a president is a president. We have a president in Nigeria now. He's not Fulani. He doesn't belong to a nation that wants to conquer the whole of Nigeria. He belongs to the Yoruba nation, the nation of civilization and peace and love. So, kò sí àṣírí kankan bẹ́ẹ̀. We are going to relate to this president from Yoruba land the way we related to the president from Fulani land, from Fulani Onile, from the Fulani nation. Yeah, a president, as far as we are concerned, is a president. A president. The president of Nigeria is the president of Nigeria. And we are going to relate to him as such. However, in the case of this other president, we have reasons to believe that he cannot treat us the way Fulani treated us, Buhari treated us. He cannot. The time will come soon when we will place our requests, our petition, our demand for negotiation before him. And I know that we believe, we expect that he will remember that we Yoruba bí o tiẹ̀ sọ pé ara wọn wọ̀nyí lè ní bí o tiẹ̀ sọ yẹn rárá ṣùgbọ́n a rántí wípé àwa Yorùbá we satisfy all the conditions of separation from Nigeria. We satisfy them. One, we are peaceful, and we are rigorously peaceful. Because any can totally point anything at us, pé à ń ṣe kíní kan tí ò peaceful. Kíní kan tí wọ́n lè máa náwó sí nígbà mìíràn against us ni wípé ṣèbí ẹ bá àwọn Fúlàní jà Sunday Igboho lọlé àwọn Fúlàní kúrò ní Ìgàngàn and so on and so forth. That's a different matter entirely. It's not part of our self-determination struggle. Nǹkan tó ń ṣẹlẹ̀ ni wípé nígbà tá a bẹ̀rẹ̀ self-determination struggle, àwọn Fúlàní ti ń pààyàn nílẹ̀ Yorùbá ó ti tọ́dún méje àbọ̀ tọ́dún mẹ́rin tó ti ń pààyàn nílẹ̀ Yorùbá. Àwọn ọmọ wa kan kó statistics jọ by the end of 2022. Wọ́n ní àwọn Fúlàní wọ́n ti pa 29,000 Yoruba people. Tọmọdé, tàgbà, tọkùnrin, tóbìnrin, lọ́nà òkú, lọ́nà odò. 29,000. That's a huge number. Okay. We have sent a letter to Buhari, he's not answering us. But by the grace of God, there'll be another president soon.
And there came another president very soon. And he happens to be a Yoruba man. And we expect him to recognize the fact that we have been very peaceful in our struggle. He cannot treat us in any prejudicial manner. We deserve to have our self-determination separate from Nigeria. We deserve it. And we hope that under President Tinubu, when he's settled, everyone should enjoy it, one should fall ashore, send you calculate by. I decide in the council, one meeting where I far ballet. I just settle. I want petitions on it, basically with all the information, all the statistics of how we have been killed, all the way we are living in poverty. They have run Nigeria's economy aground, and there is no way to revive it. And three things, no one should, like among leaders in Nigeria, should not destroy economy in Nigeria. A Kenyan wants to centralize everything. In the 1950s, when we had independent, semi-independent regions in the Nigerian Federation, in Canada, our Yoruba particularly, and those who don't know to Yeleno. Àwọn yòókù súnmọ́ wa, but àwọn náà ń bọ̀ wọ́n try. But the moment I say independence kan, táwọn tó wà ní federal government, àwọn northerners wọ́n could dominate the federal government, colluded with by the British. Wọ́n decide wípé a lè jẹ́ káwọn Yorùbá wọn yìí máa sá lọ gẹ́gẹ́gẹ́gẹ́ bí eléyìí jọ́wọ́ gbọ́nà máa dé nígbà how will Nigeria be one country nígbà tí wọ́n bá ń sá lọ gẹ́gẹ́ tán achieve ọ̀tọ̀ tán achieve òsì tó yẹ eléyìí first in Africa, first in Nigeria, first in Africa, first in Nigeria, free education, first in Nigeria, first in Africa, television station, first in Nigeria, first in Africa, all sorts of things, industrial estate, first in Nigeria. Agglomerated investment capital, Western Nigerian Development Corporation, the largest indigenous-owned agglomeration of capital, of investment capital in Africa. First, only in Yoruba land, nowhere else in Africa. Lè fi wọ́n sílẹ̀ ká jẹ́ ká máa lọ bẹ́ẹ̀ yẹn ìdí tán fi wá attack wa 1962 nìyẹn. They believe that tí wọ́n bá jẹ́ káwọn Yorùbá wọn máa lọ bá ṣe ń lọ yẹn, Nàìjíríà ò lè jẹ́ kan. Bẹ́ẹ̀ kò sí nǹkan tá a gbà lọ́wọ́ wọn tá a fi ṣe nǹkan tá a ṣe. In fact, a máa ń yá federal government lówó ń gbà wọ́n yẹn lábẹ́ Chief Awólọ́wọ̀, a máa ń yá federal government lówó. So that's our situation. One over-centralized from 1962. Then the Battalion military will take over this, centralize everything. One day we pay salary among university teachers and professors in all parts of Nigeria. Federal government, Abuja, they want to salary one. It's an absurd arrangement. So what one share. Olúwàmí náà fẹ́ bá yín sọ̀rọ̀ pé tí ẹ̀ bá dẹ̀ bá wọn sọ̀rọ̀ tó máa tó àwọn gan lọ́wọ́lọ́wọ́ báyìí pé àwọn ní attention yín bí tẹ̀ ṣe 1 minute pé kẹ́ ẹ̀ jù. Tó ó dáa ẹ ṣe gan ẹ ṣe gan lọ́dẹ nìyẹn lóhùn orí ó dẹ̀ pé láyé ìgbẹ́jọ́ kan. Ó dà sàbàbà ẹ̀yin wa tá a bá ń sọ̀rọ̀ látàárọ̀ pé tá a bá ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ orílẹ̀ Yorùbá á dàbí àwàdà eré mo ti sọ̀rọ̀ lónìí pé the first stock exchange tí Nàìjíríà ń lò ní ilẹ̀ Yorùbá lónìí àwa la ní ọwọ́ wa ni wọ́n ti gbà á. Cocoa House, the tallest building in Africa and the first in Africa, even the Asia country. Àmọ́ lónìí ìbò ní Cocoa House ọ̀hún wà. The first television in Africa, first in Nigerian. Awólọ́wọ̀ ṣe ètò ọ̀fẹ́ ó bẹ̀rẹ̀ ní January 7, 1955.
the first táàmù sí free education onílàwọ́lọ́wọ́ ṣe nígbà yìí àwọn kan ò tí bẹ̀rẹ̀ àwọn Amẹ́ríkà tí wọ́n wá gbàgán lónìí tí bẹ̀rẹ̀ torí after 6 months wọ́n padà wá wò pé báwo ló ṣe ṣe àwọn nǹkan wọ̀nyí ó ń la àwọn òyìnbó yìí pé táwọn bá jẹ́ kí àwọn Yorùbá yìí ó lọ nǹkan ó yan olójẹ́ kí lọ́ máa padà wá sọ́nù lẹ́tà tó padà ń sọ sọ́jà wípé I don't think that we will be able to count these people unless we change our old and ancient educational system, our culture and heritage. Only then, if African believe that all that is foreign, including English, are greater and better than their own, they will lose their self-esteem. Kí wá ní tó ń ṣẹlẹ̀ sí wa lónìí Yorùbá? Kí ni tó ń ṣẹlẹ̀ sí wa? Aṣọ culture wa nù, aṣọ heritage wa nù. Lónìí, in the street of India. In the street of India, go to the sorry, they are preparing àmàlà àti ọbẹ̀ gbẹ̀gìrì ní street Indian. Ibẹ̀ láàsì rí Yorùbá kan tó ní kó ti ní òkè òkun gbé ní UK ó ń gbé Canada kò lè jẹ àmàlà mọ́ ó ní please give me pizza. Can you give me one pizza and one tó tán ó sọ èdè nù ó sọ àṣà nù ó sọ kọ́tsọ̀ nù. Àwọn tí wọ́n rí main as culture tó bá dáwọn India ibikíbi tí wọ́n wù aṣọ náà ló bá lọ́rùn because they value their culture. Any nation tó bá ti value culture àti language will perish. That is why tá a ṣe pariwo pé àfẹ́ kí ìran Yorùbá parun òun náà ni bàbá Akíntóyè tún sọ yìí ẹgbẹ́ bí wọ́n ṣe ń kà á láwọn mèremère tí Awólọ́wọ̀ ti ṣe sílẹ̀. Àmọ́ tán bá jẹ́ kí Yorùbá ó máa lọ nígbà náà lónìí àwa wà ní ipò tí àwọn British wà lónìí àwa máa dictate fún the whole world. Àwọn ọmọ wa ni wọ́n gba force káàkiri àgbáyé. Ọmọ wa lẹ́nu tí ó mú ọmọ jáde nínú yẹ ó tún dá ọmọ yẹn padà síbẹ̀ Yorùbá ni. Ọmọ Yorùbá lẹ́nu ní airport mẹ́ta mẹ́rin l'Amẹ́ríkà ọmọ Yorùbá ni. Ọmọ Yorùbá lẹ́nu tó kọ́ ṣe surgery pẹ̀lú robot machine ọmọ Yorùbá ni ọmọ Ìbàdàn ni the first successful robot surgery ọmọ Yorùbá ni. À ń ṣe dáadáa ìran Yorùbá ìran tọ́lọ́run dápẹ́ ni. That is why táwọn British yóò sì lè gbà ká lọ. Then ìwọ tó bá mọ̀ tó ní pé Yorùbá sọ pé jọ́tọ̀ wèrè bá mọ̀ pé wèrè lórí ìjọ yẹn gangan lára ẹ̀ yá. Then nígbà táwọn wípé wà lẹ́rù yìí tára wa ò yá tí gbogbo wa ò dọ́ fi wọn sọ̀kan. Is it because owó táwọn olóṣèlú yìí kò rán kankan kí wọ́n tó bá dá wà fún ara rẹ̀ benefit wọ́n gáárí yóò máa dún tí máa fún ẹ lọ. Ẹ wo bí bàbá ṣe ń bá wa là á ẹ wo bó ṣe ń bá wa mú àwọn nǹkan wọ̀nyí olóyè kí ìran Yorùbá ó rò wípé níbo la ń lọ àwa gangan la ní nǹkan àwa la ní torí ẹ̀ lónìí òun làwùsá sí ńlá àti Fúlàní àwọn fẹ́ gba ìwé Èkó bẹ́ẹ̀ làwọn Ìgbò náà because wọ́n mọ tó wà ń bẹ̀ ṣùgbọ́n àwa tá a ní àkọ́bí ara sí kò jọ wá lójú bẹ́ẹ̀ Yorùbá gbọ́ olówó ní pé ilé ladìyẹ ò tí níyì wọ́n ní tó bá dẹrùn oúnjẹ. Àwọn nǹkan wọ̀nyí tí Yorùbá fi lè ṣe ọrọ̀ ajé tá a bá gba Yorùbá nation á ní ohun àlùmọ́nì tá a lè bí orílẹ̀-èdè wa ga I bet it with you tá a bá gba Yorùbá nation lónìí 10 years àwọn ọmọ wa máa yáwó lọ́wọ́ wa ni. Àwọn kan wọ́n wà máa bẹ̀ wá ni within 10 years nítorí wípé ojú wa ti lọ́pọ̀lọpọ̀. Bàbá ọ̀rọ̀ ṣe tán. Bàdàdé mo ti dá àwọn wọ̀nyẹn lóhùn. Ẹ ṣe gẹ̀nà bàbá ẹ tẹ̀síwájú sà. Hello. Àgbọ́yé sà bàbá pẹ̀lú yín sà. Hello. Mo wà pẹ̀lú yín sà mo ń gbọ́ yín dáadáa sà. Mo kí yín again mo ti padà dé o. Ẹ káàbọ̀ sà. life mi nìyẹn
kí máa ṣe kinní kan lọ kí mìíràn ńlá tún bẹ̀rẹ̀. Ọlọ́run àwọn fún ìgbàrà sà ẹ tẹ̀síwájú bàbá. ọ̀rọ̀ tí mò ń sọ lọ ìjọ ń bọ̀ láìpẹ́ o tá a máa gbé petition wa lọ bá the new president of Nigeria and we expect him to respect our petition and to respect our request for negotiation. Lágbára Ọlọ́run á ṣe ṣe o. Àmín lágbára Ọlọ́run. Eléyìí ò kì í ṣe pé à ń ṣe plead any special thing o. Any group of people ní Nàìjíríà ló lè ṣe the same thing, ló ní right láti ṣe the same thing. Any nation in Nigeria ló ní right láti kọ letter sí president kan dẹ̀ demand negotiation. And tó bá dẹ̀ jẹ́ pé wọ́n ń ṣe ọ̀rọ̀ wọn ní pẹ̀lẹ́ kùtù tí ò sí ìjà tí wọ́n dàlúrú tí wọ́n ju òkúta, then the Nigerian government is obliged to listen to them and to sit down and negotiate with them. That's what the international law says. That's what the law says. The Declaration of the Rights of Indigenous Peoples 2007 said that the countries shall be obliged to listen to the petitioners and to grant their requests. So we Yoruba, we are not just preparing to present our petition, we are preparing to leave Nigeria. Lágbára Ọlọ́run á dẹ̀ bọ́ sí. Àṣẹ Ìdùmarè. Ẹ ṣé gan ni bàbá láti. Àwa lọ ń pààyàn lórí oko Sunday Igboho lọ lé Fúlàní jáde kúrò ní Ìgàngàn kankan gbogbo wọ̀nyẹn. It is not part of our self-determination struggle. A lè lajú sílẹ̀ ká jẹ́ kí ìyà máa jẹ àwọn èèyàn wa ká má dá sí. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni bàbá. Self-determination. Àgbà ó jẹ yín dá ẹ ṣé gan ni bàbá. Mo fẹ́ kí ẹ fẹ́ àsìkò yìí. That set out the processes of achieving self-determination. Kò sọ nǹkan kan nípa wípé àwọn èèyàn yín tán bá ń pa yín kẹ́ dúró kẹ́ máa wò wọ́n rárá o. A lè dúró ká máa wo àwọn èèyàn wa ká máa pa wá o. Ìdí ẹ̀ nìyẹn tí a fi dá sí. Ìgbà tá a dẹ̀ dá sí in 2020, in January 2020 tí a dá sí wípé a lọ attack àwọn Fúlàní lọ́nà oko. Bẹ́ẹ̀ni. Àbí pé a lọ ń lé wọn kúrò lórí oko àwọn bàbá wa. Nǹkan tá a ṣe ni pé a bẹ̀ àwọn state government wa kan dá sí ọ̀rọ̀ yìí. Wọ́n dẹ̀ ṣèpàdé títí tí wọ́n decide a join ni wọ́n, a suggest sí wọn, as a result of all the suggestions wọ́n wá dá organization tó ń pè ní Àmọ̀tẹ́kùn sílẹ̀. Gbogbo nílẹ̀ ìrántí pé ìjọ tán wọ́n inaugurate Àmọ̀tẹ́kùn, I was a leader speaking for Àmọ̀tẹ́kùn and thanking the governors in that inauguration meeting. They also joined me to thank our governors. So that was our contribution to the protection of our parents. Ńgbà tó dẹ̀ yá, federal government sọ pé Àmọ̀tẹ́kùn is illegal, pé wọn gbọ́dọ̀ ra nǹkan ìjà fún wọn. Ó dìjà síwájú dìjà sẹ́yìn, ìgbà tó yá àwọn gómìnà ẹ̀rù bà wọ́n sá sẹ́yìn, wọ́n dákẹ́. Only one governor ló dẹ̀ wá ń dáhùn. Governor Akeredolu. Kọ́lọ́n kó bá wa fọ̀rún kẹ́. So, with the destruction, with the federal destruction of Àmọ̀tẹ́kùn, the field was open. Pé káwọn Fúlàní wá máa pa àwọn èèyàn wa bó ṣe wù wọ́n lórí oko, kán máa rape àwọn obìnrin wa, kán máa pa àwọn ọmọdé lọ́nà school, kán máa kidnap èèyàn, kán máa extort large amounts of money from our people. A lè dákẹ́ sí yẹn o. Ìdí ẹ̀ nìyẹn tá a fi dá sí. Ìdí ẹ̀ nìyẹn tí Sunday fi lọ sí Ìgàngàn tó fi lọ sọ fún Fúlàní. Nígbà tó dẹ̀ lọ sí Ìgàngàn, kì í ṣe pé ó lọ jà ń bẹ̀ o, kò sí ẹni tó jà ń bẹ̀ o. Nǹkan tó lọ sọ fún Fúlàní leader ń bẹ̀, the Seriki, ni wípé àwọn èèyàn wa tó ń gbé àárín wọn bí wọ́n ní wọn ò fẹ́ bí mọ́. Ìwọ àtàwọn èèyàn wa kó èèyàn yín kẹ́ kúrò.
bí Sunday dẹ̀ sí dúró kóun máa sọ̀rọ̀ ọ̀rọ̀ sùúrù yẹn sí Sẹ́ríkì. Ìkan lára àwọn ọmọ tó ń ṣe gáàdì Sẹ́ríkì látẹ̀yìn ó kàn yìnbọn sí Sunday bẹ́ẹ̀ ni gbáà. A dúpẹ́ pé Ọlọ́run ti protect Sunday wa so ìbọn yẹn ò pa. Àwọn ọmọdé lè fẹ́ máa jà lójú kan yẹn, Sunday ò jẹ́ kán jà. Ó dẹ̀ fi sùúrù bá Sẹ́ríkì sọ̀rọ̀. Sẹ́ríkì àwọn èèyàn tí ò ń gbé àárín wọn tó ṣe ìlú wọn ní ilé tí wọ́n ní láyé yìí, wọ́n ní wọn ò fẹ́ níbí yìí mọ́. So èmi aṣojú wọn, èmi ọmọ wọn tó wá ṣojú wọn níwájú ẹ̀, mo sọ fún ẹ báyìí wípé mo fún ẹ níjọ́ méje kó kúrò bí yìí o àtàwọn èèyàn ẹ̀. Mo ń padà bọ̀ níjọ́ méje lénìí o, má jẹ́ kí n bá ẹ bí o. There was no argument, there was no fight. Sunday dẹ̀ kẹ́rù ẹ̀ kúrò bẹ́ẹ̀ padà sí Ìbàdàn. Bàtí Sunday àtàwọn crowd tó wọ́ tẹ̀lé èrò ti wá pọ̀ gbogbo èèyàn ti gbọ́ pé Sunday ti ṣòfin ó ti pàṣẹ fún Sẹ́ríkì pé kó kúrò. Gbogbo àwọn ọmọdé wá tẹ̀lé there tens of thousands. By the time tó débẹ̀ Sẹ́ríkì ti lọ àtàwọn èèyàn rẹ̀. Tọ̀tọ̀rọ̀ mi ò yé ìlú àwọn Fúlàní leaders. Ìdí ẹ̀ nìyẹn tán fi fẹ́ lọ pa Sunday mọ́lé. So àwa ò kì í ṣe violent organization. No, we are not involved in any violence. The only violence that occurred in Igangan that day was caused by one of the Fulani guards of the Fulani Sẹ́ríkì tó yìnbọn sí Sunday. Kò dẹ̀ sẹ́ni tó dá lóhùn, kò sẹ́ni tó Sunday kò náwó sí, kò ṣépè fún, kò ṣe ọkàn dẹ̀ ń sọ̀rọ̀ tó ń sọ̀rọ̀ ni normally. Pray God for his protection. Bẹ́ẹ̀ni. So we are not a violent people. Our struggle is not a violent struggle. If we write a letter, a petition to the government of Nigeria, they have to treat it like the laws of the international community expects them to treat it. And that is to call us to negotiation. So I'm hoping very much. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, mo fẹ́ kẹ́ máa gbọ́ ibi gbogbo tá a bá wà, tẹ́ ń gbọ́ mi nísìnyí, ọkàn mi ń balẹ̀ pé láìpẹ́ láì jìnnà a máa jókòó, a máa ṣe negotiation pẹ̀lú Nàìjíríà in order to separate from àmín bàbá yóò ṣe ẹ̀mí. That's how our struggle is going. Ẹ ṣeun. And we praise the Lord that he is behind it all. He's helping us marvelously. And he will guide us to the ultimate victory of our struggle. Ẹ ṣé gẹ́ni bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, àgbà òjẹ́ ní bàbá wa. Ẹ ti sọ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lélẹ̀ tí a nígbà yín ní àkókò rárá àtọ̀. Àmọ́ kú gbólóhùn kan tí àwọn kòtò jire béèrè lọ́wọ́ yín. Gbólóhùn ọ̀hún òun náà ni wípé wọ́n fẹ́ kí ẹ fi ẹnu àgbà kí ẹ fi súre fún àwọn nínú ọdún tá a wà yìí, torí pé ọdún tá a mọ̀ yìí náà yóò ọdún tí ilẹ̀ Yorùbá yóò lò pẹ̀lú Nàìjíríà tá a fi gba òmìnira ti ara wa láṣẹ Èdùmàrè. Wọ́n fẹ́ kí ẹ súre ọdún fáwọn bàbá, gbogbo ọmọ kóòtù òjire lákọ lábo ni wọ́n fẹ́ kẹ́ súre fún àwọn bàbá. Wọ́n gbọ́ yín. Ẹ mọ̀ sọ̀rọ̀ yìí lápá. Bẹ́ẹ̀ni Sàràdì. Ìbéèrè mi tó kẹ́yìn. Ọbalọ́lá. Yes sir. Ṣé wọ́n ń gbọ́ mi? Wọ́n gbọ́ yín sir. Ya ìbéèrè mi tó kẹ́yìn ni pé kóòtù òjìrè fẹ́ kí bàbá wọn fẹ́ fi ẹnu àgbà súre fún àwọn nínú ọdún yìí. Mi ò gbọ́.
àwọn ọmọ yín a fẹ́ kí ẹ súre fún wa nínú ọdún tá a ṣẹ̀ṣẹ̀ mú èyí torí pé wọ́n á nígbàgbọ́ pé ọdún yìí òun náà ni ọdún tá a lò pẹ̀lú Nàìjíríà tá a fi pín a fẹ́ kẹ́ ẹ súre fún gbogbo ọmọ Yorùbá nílé lóko kí wọ́n ṣọdún ayọ̀ kí wọ́n gbé ìgbé ayé àti àlàáfíà ní ìrẹ́pọ̀ ní ìṣọ̀kan. ẹ ṣé mo dúpẹ́ ọ̀rọ̀ mo fẹ́ sọ fún gbogbo ọmọ Yorùbá Ọlọ́run fún wa ní intellect ó fún wa ní capabilities oríṣiríṣi ṣùgbọ́n tí a bá lè máa fara da ara wa ká lè máa tolerate ara wa ká lè máa work hand in hand á difficult fún wa láti débi tá à ń lọ. ọ̀rọ̀ àgbà. One need. Unity is the number one condition. Ẹ̀mí bàbá yín mo máa ń ní hope, a lot of hope. Wípé nǹkan dáa. And àpẹ kálukú á rí pé ìṣètàn ṣe ń ṣe to contribute to success, to contribute to victory. Tá a bá dá kinní kan sílẹ̀ báyìí. Àbí tá à ń ṣe kinní kan lọ́wọ́ tá à ń propose kinní kan lọ́wọ́ àwọn kan tún wá lọ kóra wọn ṣe ìjọba ìkọ̀rọ̀ kan wá tún lọ máa kúrọ̀ kan mọ́ nǹkan tá tí à ń ṣe lọ́wọ́ yẹn gan á wá di rẹpẹtẹ kan báyìí tí ò yé èèyàn. Why we Yoruba do that, I don't know. So everything that the leadership of the struggle does is under suspicion. People will come. And then gbàtẹ́ bá dẹ̀ wá tá a bá sọ ẹ rí i pé kò sí basis for the suspicion. But ẹ ti máa gbé káàkiri tẹ̀ ẹ ti máa ṣe pàdé tẹ̀ ẹ ti máa lérí káàkiri. Why do Yoruba people do that? So lẹ́nu ọjọ́ mẹ́ta I sent a message and I'm going to send it and make sure it reaches everybody. Àwa tí Ọlọ́run fún ní oore ọ̀fẹ́. Tá a dépò wípé a lè ní attend ìpàdé tó ga jù nínú ìjàgbá ara wa yìí Ọlọ́run ló yàn wá débẹ̀ o. Bẹ́ẹ̀ni ìjẹ́ pé gbogbo ayé o ìjẹ́ pé agbọ́n ju gbogbo ayé o Ọlọ́run fẹ́ ká débẹ̀. And therefore what God expects of us is that we be statesmen and responsible leaders of our people. But a lot of the people tó ní opportunity láti dé the highest levels, the highest councils of this struggle. Ló jẹ́ pé aláìṣòro tẹ̀ ni wọ́n. Wọ́n easy láti pèsè kọ̀rọ̀ kan purọ́ fún. Kán dẹ̀ wá máa gbé ọ̀yàn pé odidi nǹkan nìkan fi delay the steps that need to be taken. A lè ṣe bẹ́ẹ̀ ká win o. Already there are countries in the world tó ń sọ pé are you sure your Yoruba nation is a prestigious nation? You were a great nation before the European colonialism came. We know it. Thank God because you have historians who are telling the story. Tí gbogbo wa ṣe wá mọ̀ báyìí pé there was a black nation like this in ancient times. Gbogbo eléyìí tí àwọn historians yìí ń kọ tá a wá ń gbọ́ àmọ́ tẹ́lẹ̀ but lẹ́nu bí 20-30 years síbi gbogbo nǹkan tá a wá ń gbọ́ nípa nation yẹn ó bà wá lẹ́rù o. You are a respectable nation. But kí ló ṣe yín tẹ́ ẹ̀ kì í lè show unity? Àwọn some international civil servants wọ́n ní kí ló dé tí ẹ̀yin Yorùbá èèyàn kan wá lóun ní lídà gbogbo Yorùbá sábàdẹ̀ wádìí irọ́ ló ń pa bọ̀dá sọ pé òun ní lídà gbogbo Yorùbá àwọn òdẹ̀rí evidence people Yorùbá yàn sí lídà especially those people in the self-determination struggle wọ́n ní ẹni tán àwọn tán respect as leaders but eléyìí torí pé lead organization kan á wá bá àwa civil servant a ní òun ní leader a wá máa sọ̀rọ̀ disrespectfully nípa Banji Akintoye nípa Sunday Igboho nípa Yoruba world media a máa sọ̀rọ̀ ìdọ̀tí nípa wọn
pé wọ́n jámọ́ kankan òun lòun jẹ́ kínní kan ìgbà tí irú ẹni yẹn bá kúrò lọ́fíìsì wa máa wò wípé kò dàbí pé àwọn Yorùbá nation yìí lè run a good country o bóyá lọ́rọ̀ wọn ò ní end up bíi ti South Sudan. Ọlọ́run ní jẹ́. Ọlọ́run ní jẹ́. Nǹkan tó that is a common fear now among many civil servants of the international community. Àwọn tó ń serve United Nations especially. Pé àwa ó easy fún Yorùbá man láti jáde kúrò nílé kó lọ síta kó lọ bá máa drag orúkọ leaders wọn down. If they find it so easy, táwọn bá lè respect the leaders wọn kí náà ṣe fẹ́ kí àwa tá a kì í ṣara yín pé káwa respect àwọn leaders yìí kí náà ṣe fẹ́ káwa respect àwọn kan tó wá ń kọwọ́ sọ̀yà pé àwọn ni leader. Gbogbo nǹkan wọ̀nyẹn a ní ìdí láti jókòó so ara nǹkan tí a fẹ́ kọjú sí ní ìbẹ̀rẹ̀ ọdún yìí nìyẹn. A ṣèpàdé a decide kíní kan gbogbo wa la decide yẹn but kó tó di next meeting àwọn kan ti kóra wọn jọ sí kọ̀rọ̀ wọn ti máa ṣèpàdé pé àwọn náà máa fẹ́ ṣe bẹ́ẹ̀ wọ́n fẹ́ ṣe tọ̀. Why do Yoruba people do that? Why is it so easy to deceive Yoruba people into traitorous behavior? The behavior of traitors. Why? Ọlọ́run bá wa dá sí o. Àmín àṣẹ Èdùmàrè. Àti àdúrà àti gbogbo ẹ̀ la gbúdọ̀ kó tí o. A kò tí a bá ti bàbá. Ẹ̀mí díẹ̀ wa stand out for helping the Yoruba nation to achieve sanity in this matter. And they stand up in order to help them to achieve sanity. Ẹ ṣé gan-an bàbá. So they succeed without a modicum of unity. Bẹ́ẹ̀ni. We are the people who are struggling, who are in the forefront of the struggle, are walking around the world with a great fear, suspicion in their heart that their people will suddenly shoot out in another direction and begin to do something that is against what they are doing. That's a very common thing. So lẹ́nu ọjọ́ mẹ́ta I wrote a message and I said, àwa tí Ọlọ́run yàn sí kíní o, we are leaders and we are supposed to be statesmen. A lè farada, a lè ní sense of responsibility. Kéèyàn kankan máa gbé kíní kankan bá wa ní kọ̀rọ̀ ká máa yọ̀ mọ́. Eléyìí tí gbogbo wa jọ ń ṣe ní gbangba yẹn kó jẹ́ yẹn la máa pọ̀ sí. And so on. Tá a bá dẹ̀ jókòó tá a jọ ṣe iṣẹ́ kẹ́nìkan má jáde lẹ́yìn wípé àwọn kan bẹ́ẹ̀ ló ní nǹkan tó ń wá kò sí nǹkan tí wọ́n ń wá. We have been in the Yoruba self-determination movement now by ISDM for 2 years. Mi ò rí ẹni official níbẹ̀ tó jẹ́ ó ní nǹkan kan tó ń wá fúnra ara ẹ̀. I don't see. Ẹ lè ní official tí ò tẹ́ rò pé kò mọ̀yàn handle tó tẹ́ lè bí tí mo kọ́ yẹn. Ìgbọ́n kẹ́ a máa treat àwọn tó wà ń bẹ̀ bí pé ṣe náà ń wá owó wọn fẹ́ jí owó náà dà. Àwa Yorùbá gbọ́dọ̀ tọ́jú ọ̀rọ̀ ara wa o. So mo wá send the message yẹn pé we are national leaders. We are at a level YSDM tá à ń ṣe pàdé lóṣooṣù tá à ń ṣe tá wà ní executive tá à ń take decisions oríṣiríṣi. We are Yoruba national leaders. We are leaders in our own right. And we are statesmen. We are supposed to be statesmen. And anybody can rise up and be a statesman if you decide to do so. If you decide that, if you tell me, say, I shall act like a statesman, you can achieve it. But nobody can just regard that as a club with the ká ṣe pàdé ká tún lọ kóra oúnjẹ ní kọ̀rọ̀ mìíràn ká tún kúrọ́ ká tún ṣe. Tó bá jẹ́ pé that's what you regard yourself, then you are degrading yourself. That's not what God who opened the door for you to be at the highest level of the struggle meant you to be a respectable person, not somebody tá máa kúrọ́ tá máa join àwọn tó ń kúrọ́ káàkiri. Aláìtòrò tẹ̀. So we need to stop that.
we Yoruba people, we need to be focused in something that we agreed to do and that we are doing together. Yoruba self-determination movement is one of our most successful adventures ever. It's our most successful venture ever. And then kan tó bá wá lẹ́yìn tó wá ń sọ fún yín pé kíní kan wà tá ń ṣe pamọ́, kò sí nǹkan tá ń ṣe pamọ́ ń bẹ̀. There is an executive. The executive receives whatever is coming to YSDM, looks at it, decides how to place it before the council of more than 90 different organizations meeting together, presents it, it is debated, and it is over. But when the next meeting, nǹkan tí ara àwọn tẹ́jọ́ jókòó ní the last meeting tẹ́jọ́ decide nǹkan tó máa sọ ayé àní lẹ́nu pé wàá olóò ti gbọ́ nǹkan wọ̀nyí. Totally absurd lies and falsehoods. So let us be statesmen. God has put us in positions of statesmen. Let's be statesmen. Let us be serious with the affairs of our nation. Let us stop behaving as if we are in a boys' club. No. Ẹ jọ̀ọ́ mo fẹ́ bẹ̀ gbogbo Yorùbá. Mo fẹ́ bẹ̀ gbogbo wa jẹ́ ká sọ fún àwọn the few of us Ọlọ́run yàn sípò kó lead àwọn ìjà yìí. Má máa jẹ́ ká anybody wá máa purọ́ fún yín ká máa kó kíní kan jọ lẹ́yìn against the general trend. Ẹ lè sọ pé officer kan kò jẹ́ ká sọ̀rọ̀ kò jẹ́ ká ṣe. All of that doesn't mean anything. You are a leader. You are a leader. Napoleon Bonaparte, the most famous European emperor ever, was not born in a royal family. He was an ordinary captain or major in the French army. When God raised him suddenly beside his entitlement, beyond his entitlement, and made him Emperor of France. And he said, in one of his memoirs, I, Napoleon Bonaparte, I strive in all situations. In all situations, I strive to rise above myself. Was anything petty, ugly thoughts? Okay, we are all like that. But it is you who must reject that and see yourself as a statesman, as a leader, and behave as such. Napoleon Bonaparte said, and I want you to write it down, quote it. Always, in all situations, I strive to rise above myself. If you are in a leadership position and you are not trying to rise above yourself, and you let petty, dirty thoughts interject themselves into your doing, to your relationship with affairs, you are not fulfilling the destiny that God prepared for you. You are not acting the role that God expects you to play, to act. Napoleon became the most successful European emperor ever. The most successful, the most achieving, the most glamorous. From being a boy who was a captain or
or something. I can't remember its type, but it's something low like that. And was made emperor. And became the greatest emperor, the most fantastic emperor that Europe had ever seen. Why? Because he said, in all situations, I strive to rise above Napoleon, the petty little soldier that I was, and that I still am. I try to rise above myself. And he made it a habit of rising above himself, that he became the most glamorous European emperor that Europe ever saw. A lè ṣe, àwa Yorùbá lè ṣe, mo bẹ̀ yín ẹ̀yin tí Ọlọ́run fún ní àṣepẹ́ka, I gather together, Council of the Yoruba YSDM, àṣepàdé, I decide àṣekínní kan, iṣẹ́ gbẹ̀yúgbẹ̀ láti wá produce petty little accusations against persons. Tàbá dẹ̀ ń bẹ̀ yín pé bí ti dájú bí irú eléyìí tá à ń ṣe àwọn kan bínú. Má jẹ́ ká ṣe bí eléyìí bí ìdájú all this pettiness àwọn kan bínú. Mo fẹ́ bẹ̀ yín ẹ jẹ́ ká bẹ̀ sí ronú sí. Let us remember what that boy, he was a junior officer. He said, always I try to rise above myself. That's the secret of statesmanship. That's how one is a leader. The leader doesn't let himself be dragged into any corner of filthy discussion. You face the task before you that you contribute to, and you make a success of it. That's how to show unity. Unity should achieve. But if the man appointed by God to lead a people show respect for their position, the nation will look peaceful and will look united and will achieve its purposes. And come and lament. Wípé àwọn kan gbogbo wa ò lè rí bákan náà, but àwa tí Ọlọ́run náà, Ọlọ́run ní ká lead. Let us be leaders and statesmen in our rights, in our approach to the affairs of our people. Thank you very much. Ẹ ṣeun bàbá, ẹ kú ohùn láti àtàárọ̀. Ní agbára Ọlọ́run, báwo máa jẹ yín dà lágbára Ọlọ́run. A máa rí yín bá láṣẹ Lédùmarè. A kí gbogbo ẹ̀yin tí ẹ ń fi kọ́mẹ̀ntì ránṣẹ́ sí wa ADRS. À ń ka mẹ́sẹ̀gì àrí gbogbo bó ṣe ń lọ. Ẹ ṣé fún àkíyèsí yín. Kẹ́lẹ̀ mọ̀ wípé à ń ka mẹ́sẹ̀gì ló jẹ́ kí n dárúkọ yín. Ẹ ṣé gan ni. Torí pé àwọn tí wọ́n mẹ́sẹ̀gì wa àwọn èèyàn wa wà ń bẹ̀. Àwọn tí ò dẹ̀ nífẹ̀ẹ́ wa náà wà ń bẹ̀. Gbogbo ẹ̀rọ bàbá dẹ̀rẹ̀ gbogbo ọmọ pápátá. Òun náà ni bàbá Akintoye. Torí pé àwọn ọmọ wọ̀nyí náà àwọn ọmọ wa náà ni. Adúpẹ́ gbogbo mẹ́sẹ̀gì tí wọ́n bá wa fi ránṣẹ́. Olódùmarè dúpẹ́ fún wọn. Wọ́n ní ká kí yín bàbá pé kẹ́ tẹ̀síwájú. Wọ́n ní ká kí yín bóyá pé ní agbára Ọlọ́run. Eléyìí tẹ́ sọ yìí yóò wọ tí àwọn ọmọ Yorùbá náà wípé níbi tá a dé dúró yìí kò tún yẹ ká gbéra wa lẹ́sẹ̀ mọ́. Tí a bá ṣe ara wa ó yẹ ká pe ara wa ká sì sọ fún ara wa ni ká lè bá tẹ̀síwájú. Ẹ náà sọ̀rọ̀ yín ẹ ní ọ̀pọ̀lọpọ̀ tó yẹ kí ọmọ Yorùbá tó yẹ ká ti dé ní pé ká ṣèpàdé lónìí ó dọ̀la ká tún rí nǹkan míì kí nǹkan mi ò tún yọ ẹni ká lọ jáwọ́. Torí pé ẹ̀yin àgbà ẹni tá bá ń bá rìn ẹni ká má ṣe fura sí ẹni tá bá búra sí ẹni ká má ṣe bá rìn.
Yorùbá sì ní àbọ̀rọ̀ lásọ fọmọlúàbí tó bá dénú ẹ̀ yóò dòdìdí ìfẹ́ ìṣọ̀kan òun náà ló lè mú wa débi tí à ń lọ Olódùmarè yóò sì wà pẹ̀lú wa láṣẹ Ọlọ́run. ṣáàrùn bàbá òun náà ni ẹ ti gbọ́ yìí adúpẹ́ lọ fún bàbá Ọlọ́run àjẹ́ kárí wọn pẹ́. ẹ gbàgbé wípé gbogbo ẹnikẹ́ni tí ó bá nọ́mbà bàbá lọ́wọ́ ẹ dákun ẹ dábọ̀ nọ́mbà wọn ti bọ́ sọ́wọ́ àwọn agbẹnidábà yìí o tán bá béèrè owó lọ́wọ́ yín ẹ má dáhùn o tí wọ́n bá béèrè owó lọ́wọ́ yín ẹ má dáhùn ẹ kàn sí wa tàbí kí ẹ kàn sí bàbá Táyọ̀ Ògúnríbidó ṣe ti gbẹ́jọ́ torí tọlọ́run títí a ó fi rí nọ́mbà yẹn gbà padà ẹ má dáhùn tí ẹnikẹ́ni tó bá béèrè owó lọ́wọ́ yín torí ìkan lára àwọn èèyàn bàbá wọ́n béèrè owó lọ́wọ́ wọn lọ́ni kí àwọn yẹn kí wọ́n sáré pè mí so nítorí Ọlọ́run mo bẹ̀ yín gbogbo ẹnikẹ́ni tó bá béèrè owó lọ́wọ́ ẹ dákun ẹ má dá wọn lóhùn tí nọ́mbà ọ̀hún tí a ó fi rí gbà padà. ẹ bàbá Yorùbá wọ́n ní ilé tó lọ àsìkò rárá ọjọ́ ti lọ́dọ̀ yìí ẹ jẹ́ kí national anthem wa kí arìnrìn sílẹ̀ kí ẹ tún lọ ọgbà tó ṣe ń lọ iná ìdí mítìn náà ni. lágbára Ọlọ́run bàbá ilẹ̀ Yorùbá yóò ṣojú yín lágbára Ọlọ́run wàhálà yín lórí ilẹ̀ Yorùbá kò ní já sán lágbára Ọlọ́run ìlàkàkà yín lórí ilẹ̀ Yorùbá kò ní já sán lágbára Ọlọ́run gbogbo kí ilẹ̀ Yorùbá wá sí ìmúṣẹ kí ìran Yorùbá ó ṣe ra wọn ní ọ̀kan tẹ̀ ń gbèrò láṣẹ Olódùmarè yóò ṣojú yín lágbára Ọlọ́run. Yorùbá wọ́n ní ìrìn ẹni tó bá tọmọ oníjèrè ẹni tó bá ṣẹ́gun sí àwọn náà ni wọ́n jẹ́ bàbá lágbára Ọlọ́run lágbára àwọn onílẹ̀ tó tẹ ilẹ̀ fẹ́ àti ilẹ̀ ilẹ̀ Yorùbá dúró ẹ jẹ̀ṣẹ̀ rere yẹn tẹ̀ṣẹ̀ láṣẹ Olódùmarè bẹ́ẹ̀ sì ni lágbára Ọlọ́run torí pé tá a bá wò ó ẹ̀yin nìkan làgbàlagbà tó sẹ́kù wípé ẹ̀ ń jà fún ìran Yorùbá so tẹ́ fẹ́ jẹ ni òsì so tẹ́ fẹ́ mu ni òsì so tẹ́ fẹ́ ná ni òsì so tẹ́ fẹ́ lò ni òsì ṣùgbọ́n ẹ mọ̀ wípé ilẹ̀ Yorùbá jẹ́ ilẹ̀ tó kún fún wàrà àti fún oyin ṣùgbọ́n tó wá ń sún kíkan fún àwọn ọmọ Yorùbá tí wọ́n ní mú alẹ́ ni nímọ̀sán amú kíkan ọmọ aláṣọ ni wà kísà ọmọ ẹlẹ́ran ni wà bẹ́ẹ̀ là ń jẹ gúngún ọmọ ńlẹ́ ni wà ń sùn lẹ́ẹ̀kan ìdí tẹ̀ ṣe dìde rẹ̀ àtolóyè Sunday Igboho mo sì gbà ní àdúrà Ọlọ́run ilẹ̀ Yorùbá ọ̀hún yóò ṣojú yín àgbàwọ̀ sì jẹ́ ìdàlágbọ̀rọ̀ Ọlọ́run ẹ̀ ní di àgbàlagbọ̀rọ̀ Ọlọ́run àárín àṣẹ Olódùmarè pẹ̀ ṣe ń pẹ́ àárín pẹ̀ lágbọ̀rọ̀ Ọlọ́run àkúsàsàmùrà òkì gbẹ àgbàrọ̀ Ọlọ́run bàbá ìtọ́ yín ò ní gbẹ fún ọ̀rọ̀ Yorùbá ní agbára Ọlọ́run ẹ ṣé gan ni bàbá àmọ́ lóore o torí pé ibi tẹ́ bá wa dé lónìí ibi tó ga ni adúpẹ́ lọ́wọ́ yín o a sì mọ yín torí pé kan lára tí orísàdá tá ń pè ní orísàdá òun náà nìyẹn bàbá a sì mọ rántí yín gbogbo ọjọ́ ayé wa máṣe lédùmarè ẹ ṣé gan ni national anthem wa káyọ̀dá bàbá kí wọ́n lọ fẹ́ bẹ́ẹ̀rẹ̀ nígbà tí bàbá Ògúnríbidó tí a jọ mọ̀ gbà láàrin ogún ṣẹ́jú láti parí ètò ní. a rí mẹ́sẹ̀gì tí àwọn èèyàn ń kọ a sì rí ní tí wọ́n sọ dáadáa ìyẹn ẹni tí ó pe àkíyèsí wa AAA AD àbí DRS tí bá gba orúkọ yín dáadáa. ṣe rí nígbà míì ọmọ rẹ̀ a máa bẹ́nu ban ọmọ burúkú a sì máa bẹ́nu ban èmi ọ̀rọ̀ ni mo fẹ́ sọ ní wákàtí ọwọ́ yìí pé lè ti fẹ́ wúlò ní dáadáa ni. ṣé àwọn kan wà tí wọ́n jẹ́ ọmọ àlénú ọmọ kì í wá sí àwọn nìkan lọ máa lè Yorùbá wọ́n ní ilé tó bá tòrò ọmọ àlè bẹ́ẹ̀ ni ò tí dàgbà ara àwọn ọmọ àlè Nàìjíríà nù wọn àṣìlẹ̀ kí wọ́n wù ọmọ àlè pé torí pé bá a ṣe dá wa nù torí pé ibi tọ́lọ̀ fi dá wa nìyẹn. bàbá yìí pẹ̀lú èjì ẹ̀ pẹ̀lú ìjọjú orí wọn àti bàbá tèmi tó wà nílé àti bàbá tó fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ láti gba mílíọ̀nù ọmọ Yorùbá kúrò nínú ewu tí wọ́n kan wá wò kan lé mú ọwọ́ rẹ̀ kó sì bẹ̀rẹ̀ sí ní fi táìpù pé bàbá òun ò ṣe dá ó yẹ kẹ́ ti gba Yorùbá nation
a máa ṣe gbà bẹ́ẹ̀ ó ní àwọn Biafra tí wọ́n ti wà bẹ́ẹ̀ láti ìjọ yóò ti gbà á dájúdájú wọ́n tó bá ń rò bẹ́ẹ̀ a jẹ́ pé ọpọlọ ẹ kú ọlọ́pọlọ kúkú a jẹ́ pé ọpọlọ ẹ nígbà tí wọ́n mọ̀ pé yẹ kí bàbá yìí ti gbà á tí ò tí ì gbà á bàbá tiẹ̀ bí tí wọ́n wà wọ́n ò lè gbé wọn wá ní kò ní kí wọ́n wá gbà á àbí kí wọ́n jáde kó mú àìdí àtàfi gbà wá ó lè ṣe yẹn ṣùgbọ́n ó lè mú ọwọ́ fi táì ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi ó ní yóò fi ọwọ́ ẹ̀ báyìí yóò fi fa wàhálà àti ìbànújẹ́ sínú ayé ẹ̀ nítorí gbogbo kún tá a bá ṣe yẹ ká ronú pé ṣé tó bá jẹ́ bàbá tèmi náà ni ṣé mo lè wúrú wà báyìí sí àbí tó bá jẹ́ bàbá mi ṣé mo lè sọ àlùfàṣà sí àwọn bàbá kọ́ wa lẹ́kọ̀ọ́ wípé gbogbo ọmọ pátápátá ń lọ́mọ a gbọ́dọ̀ ta ọmọ kan nù. èmi ò wá ní sọ̀rọ̀ kí n sọ pé mo fẹ́ bu onítìrí òun náà gbìyànjú ni òun náà tó sọ pé òun lè gbà náà ní òtí rí gbà yìí àfi labala ní búlùbálà ní bá kiri adélé ààrẹ ó sì wá sí ẹni tó sọ fún mi pé diplomatic la fẹ́ fi gbà ẹni tó gbé nǹkan tó ní diplomatic la fẹ́ lò àti èèyàn kan tó ní adélé ń bọ̀ gbogbo ẹ̀yin tẹ́ ti fún wọn ní lọ́fẹ̀ẹ́ ẹ lọ gbalẹ̀ níbẹ̀ kọ́ ẹ wọ one chance now ibẹ̀ ni wọ́n wá sórí bí wọ́n fẹ́ sọ̀rọ̀ àlùfàṣà sí yàn ó ṣe yẹlé tí ṣé ń tẹ̀yìn gan ṣe ti rí ṣe tí abásígàgá ibi tí bàbá yìí ti báṣẹ́ dé ẹ̀rù ó bá yìí kódà àwọn nẹ́ẹ̀fì ṣe program láàárọ̀ la èyí tí ò yí ọ pọ̀ ju tó yẹ yín lọ pé níbi tí ìran Yorùbá tó dé lónìí wọ́n ti mọ̀ wákàkiri pé Yorùbá fẹ́ lọ kọ́lọ́run Elédùmarè bá wa ṣe nírọ̀ àròyìn yóò yẹ lọ́kàn padà yóò sì jẹ́ kẹ́ mọ̀ wípé tá a gbé dání yìí ìjàngbara gbogbo wa ní kì í ṣe tèèyàn kan kò dẹ̀ sí ẹni tí yóò gbà á tí yóò sọ pé kí lágbájá ó mọ̀ wọlé àwọn ọ̀dọ́ táwọn náà wà lónìí àwọn kan ni wọ́n ṣe wàhálà táwọn náà fi ń jẹrọ bẹ́ẹ̀ Ọlọ́run yóò ṣàlọ́ ọba táì ogun níbi dó ẹ bá ń sọ dorin kó tó di pé a parí ètò yìí láàrin ogún ìṣẹ́jú síbi tá a wà yìí. Brother mi Omoboriowo ẹ kú iṣẹ́ ẹ ṣeun gan ni ẹ kú òun látàárọ̀ àwọn alálẹ̀ tó fún sílẹ̀ wọn jẹ́ ká ìgbàlẹ̀ nìyí agbára ṣe Ọlọ́run ọ̀dà gbogbo a máa ṣe gbogbo yín mo kí ẹ̀yin èèyàn mi tẹ́ wà nílé àti gbogbo ẹ̀yin tẹ́ wà níjòkó ní agbára ṣe Ọlọ́run ọdún yìí ká yàgò fún gbogbo wa o gbogbo májèlé tọ́lọ́run ti bá wa dá tí ẹ kó ti ṣẹ ní ọdún tó kọjá tí kò ṣẹ láàrin ọdún yìí ní agbára àṣẹ Ọlọ́run àti ẹlẹ́dàá tó dá wa sílé ayé gbogbo májèlé Ọlọ́run fún wa ló máa ṣẹ o lórí ọmọ lórí ọkọ lórí gbogbo tó ní àti tí ò ní lájọ ayé wa àwa ní ṣìnà àní ṣẹ́kù ojú àdúrà ní tiwa àdúrà wa ní ṣe tiwa tí o orí ọjà nípa àdúrà ní agbára ṣe Ọlọ́run bá a ṣe gbà ọ̀rọ̀ náà àdẹ̀rẹ̀ àmì ayọ̀ ẹ ṣe gan ni ẹ kú àtàárọ̀ mo kí dáàdi wa bàbá Banji Akintoye ẹni tí Ọlọ́run yàn tí Ọlọ́run dá tó ṣe lógo àìdíbàjẹ́ kankan tí ojúkọ́ lọ́wọ́ àwọn èèyàn wá sí ni wípé kò sígbà tí bàbá máa wá sí orí ètò tí àwọn èèyàn kì í sípayá pé tọ̀ àwọn fẹ́ gbọ́ ohùn bàbá ìfẹ́ tẹni sí bàbá òun ló pọ̀ tó bẹ́ẹ̀ ní agbára ṣe Ọlọ́run ẹ̀yin náà dàgbà ẹ̀ darúgbó àmì tó lọ́wọ́ àfi sára bàbá mi ògo ńlá tí Ọlọ́run fi sára bàbá pé kí bàbá kó gbégbésẹ̀ láti lọ gba ìran ẹ̀ là ẹ̀yin náà ní agbára ṣe Ọlọ́run ọ̀rọ̀ á lòyìn fún ògo náà o Yorùbá lè dé wọ́n á lè di ilẹ̀ lérí ẹ ṣeun gan ni ẹ kú àtàárọ̀ àwọn àlàyé tí bàbá ṣe fún wa gbogbo wa náà ni màá fẹ́ ká gbìyànjú láti mú lò ìdí ẹ̀ ni wípé igi kan ò lè dá igbó ṣe wọ́n ní àgbájọwọ́ báyìí la fi sọ̀yà àdìjọwọ́ kò lè gbẹ́rù dórí ẹ̀yin náà ẹ wá akitiyan tó bàbá ṣe látọjọ́ yìí bó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wa ní Nàìjíríà tá a wà lónìí ẹ lè má rí ṣùgbọ́n ó yé àwa díẹ̀ inú òkùnkùn la wà iṣẹ́ abẹ ni pé wọ́n dé wa mọ́ wá tó àní kọ́kọ́rọ́ ká má ríta bá a ṣe nìyẹn Nàìjíríà nítorí pé àwọn tí wọ́n ń gbègbèsẹ̀ yìí ni àwọn the so-called federal system tí Fúlàní tó yẹ pé àwọn ni wọ́n wà ní steering wheel tán wà tán tukọ̀ Nàìjíríà yìí ìgbésẹ̀ láti sọ ọmọ Yorùbá di ìdàkudà yìí
ìgbésẹ̀ láti sọ ilẹ̀ wa di aṣálẹ̀ yìí kò ń ṣe náà tí ń gbé ó ti ń bọ̀ tipẹ́ látàyè military rule láti máa ra àwọn ìgbésẹ̀ yìí ṣùgbọ́n gbà tí wọ́n rí pé ìgbésẹ̀ yìí ti dé ibi táwọn ti máa gbìyànjú láti ṣe àwọn nǹkan tó fẹ́ ṣe òun lè ṣe ní ìgbésẹ̀ tó wá nígbà tí Buhari wá ó gba àwọn nǹkan tó ti wà ńlẹ̀ Buhari wá láti wá consolidate ẹ̀ gbogbo nǹkan tó fẹ́ ṣe nípa ilẹ̀ Nàìjíríà gbogbo ẹ̀ pápátá ni wọ́n ti ṣe láti gbalẹ̀ Yorùbá wọ́n ti ṣe officially under the wrap manifestation là ń wá láti wá ṣe tó wá bu wọn lọ́wọ́ ẹ̀ tó fà á di pé Ọlọ́run gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa dìde pé kán bẹ̀rẹ̀ sí pé gbàjarè síta pàtàkì jùlọ láti ìgbà tí Buhari ti dé tó jẹ́ wípé ọdún karùn-ún àkọ́kọ́ tó kọ́kọ́ lò lórí àlééfà àbí ọdún kẹrin àkọ́kọ́ tó kọ́kọ́ lò lórí àlééfà ìyẹn ni pé between 2015 and 2019 òun lẹ ṣe ní ìgbésẹ̀ tó gbé fún gbogbo ilẹ̀ Yorùbá àwọn ọmọ tó ń láárí ń bẹ̀ gbogbo àwọn tó ní bank àwọn ẹlòmíì yáwó ní bank ó lọ fi ṣe business wọ́n lọ yírọ ọmọ wọn ní wọ́n gbé lọ sí EFCC ìyẹn ni pé gbogbo àwọn kan ló fọ ọdún mẹ́rin àkọ́kọ́ ṣe láti rí i pé òun rẹ́ńdà ilẹ̀ Yorùbá impotent ẹ ká má lè gbégbé nígbà táwọn bá fẹ́ ṣe kó tó fẹ́ ṣe ní second term ẹ̀ àní lè káwọ́ sókè ni ó lẹ́ ṣe rí wọn ọmọ Yorùbá lásán tó fi ìbọn ṣe ọdẹ lọ sóko wọ́n ní kó lọ sọ̀mìtì ìbọn wọn àwọn Fúlàní dẹ̀ ń kó wọn káàkiri igbó wọ́n fi ń pa wọ́n káàkiri so gbogbo àlàyé tá à ń ṣe fẹ́yìn èèyàn wa a ṣe ń torí politics a ṣe ń torí pé bóyá a nífẹ̀ẹ́ ìran kan tí a bá nífẹ̀ẹ́ àwọn Fúlàní tàbí tá a nífẹ̀ẹ́ àwọn Haúsá a ní wà ní Nàìjíríà for the past 64 years plus òun la ṣe ń bẹ̀bẹ̀ wípé gbogbo àlàyé tá à ń ṣe yìí a ṣe ń torí ọ̀tẹ̀ a ṣe ń torí pé a fẹ́ nìkan ṣùgbọ́n wọ́n ní tí ó bá bá ẹ̀kọ́ tá tó bá bá kọ́ta tó wà kó wọ̀ nìkan kọ́ wọ́n ní kó tèrò ara ẹ̀rọ ẹ wo ìgbésẹ̀ tó ń lọ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá ẹ wo ìyà tí àwọn Yorùbá ti jẹ lọ́wọ́lọ́wọ́ nílẹ̀ Yorùbá ṣé ẹ kó rí bẹ́ẹ̀ ọ̀rọ̀ kan àkòrí sọ̀rọ̀ ọ̀tẹ̀ là ń sọ ṣùgbọ́n ojúlówó nǹkan tó yọ ní gbogbo alárí nǹkan tó ń ṣẹlẹ̀ gbogbo aládẹ mọ̀ wípé àwọn awúrúju yìí àwa fúnra wa lákìrá wa bọ̀ nítorí wípé oore ọ̀fẹ́ ti wà fún wa gbogbo ala ti ṣàlàyé fún wa wípé àwọn ọmọ káàárọ̀ oòjíire tó máa fún wa ṣe ẹ̀yẹ tó ń dá wa rádaràdà káàkiri ẹ má bú wọn o torí pé àwa fúnra wa a tèrò ara wa pa kí ni ìdí ẹ̀ tí a ṣe tèrò ara wa pa nígbà tá a lajú wa sílẹ̀ tá a rí wípé amalgamation ti expire láti bí ọdún 5 sẹ́yìn tí a dẹ̀ gbé ìgbésẹ̀ wọ́n wò níwọ̀ wípé ọ̀dẹ̀ ni wọ́n ẹ jẹ́ ká máa mú wọn lẹ́rù lọ gbogbo àlàyé láti ṣe tá a ti pariwo. The Constitution of Nigeria is a fake constitution, it's a military decree tí àwọn Abdulsalam kó jọ nítorí pé wọ́n ti ń prepare àwọn kíní látẹ̀yìnwá òun ní gbogbo nǹkan tó ṣe pápátá náà ṣe gbé jáde láti jẹ́ kí wọ́n fi tẹ Yorùbá mọ́lẹ̀ ni láti fi gbé ara wọn sókè gbogbo àwọn nǹkan yìí ló wà nílẹ̀ a lè sọ fún yín pé almost 15 years ni àwọn náà ti ń practice Sharia so kò sí kankan tó tà wá pọ̀ rárá tá a fi jẹ́ yọkan òun la ṣe máa ń bẹ̀bẹ̀ ní gbogbo ìgbà wípé ẹ jẹ́ ká sọnù ká tó sọnù ẹ jẹ́ ká mọ̀ wípé kì í ṣe wípé àwọn bàbá wa sọ kankan lẹ́ẹ̀kan wọ́n ní ìgbésẹ̀ tá à ń gbé yìí ó ní àwọn tó ń gbé Ọlọ́run ló yàn wọ́n yes ẹ jẹ́ ká gbà bẹ́ẹ̀ ìdí ẹ̀ ní pé gbogbo akọ́dá máa ronú bákan náà torí gbogbo akọ́dá rí bákan náà so nítorí ìdí èyí ẹ jẹ́ ká mọ̀ wípé gbogbo ìgbésẹ̀ tá à ń gbé pátápátá á gbé nípa tara tàbí pé nípa ti ìmọ̀ra ẹni nìkan pé yóò nípa tá a fẹ́ gbà ń bẹ ṣùgbọ́n tí ó bá rẹ ń ṣẹ́ tó bá jẹ ìyà ńlá ń bọ̀ ní ọjọ́ iwájú òun lè ṣe ní gbogbo akitiyan wa wípé ẹ̀yin èèyàn wa ẹ jẹ́ ká sọnù ká má sọnù ẹ jẹ́ ká lajú wa kó ká ríran a dẹ̀ ń sọ látọjọ́ yìí ọ̀gẹ̀dẹ̀ wa ń rà níṣẹ́ ló ń pọ́n ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá gbogbo àwọn tó ń jẹ́ bí ọba sí wa orí adé mo kí yín gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ sẹ́nẹ́tọ̀ gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ House of Fresh Members gbogbo ẹ̀yin gómìnà ọ̀rọ̀ tẹ́ nílò ní tẹ́ rò pé lọ́rọ̀ tẹ́ rò pé àwọn àǹfààní ṣe ń lóore ẹ̀kúnlé iná ti ń kó the second honor for Nigeria today in terms of international trade Port Authority ni owó kòkó láfi kó Port Authority the Western region ló ní Port Authority lẹ́yìn epo
owó wa ni kì í sówó epo. àná lónìí fún bẹ́ẹ̀ fún gbogbo Nàìjíríà tó jẹ́ tọ́jú àná in terms of ipò fún Nàìjíríà lónìí diaspora kí ni remittance ni àwọn olówó ní diaspora. Yorùbá ni àmì àtàwọn brọ́dà wa. ní Yíbò ó tán. ká pé bóyá 70% to 65% to 25%. however àwọn àlàyé tá a bá ṣe fún yín. ẹ ṣeun gàrí àbá àǹfààní fún ẹ ilẹ̀ ṣeun Yorùbá gani kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n gbọ́ ni. ẹ jẹ́ ká gbìyànjú ká mọ̀ wípé gbogbo àlàyé tá à ń ṣe tí a bá gbára wa kúrò ní oko ẹrú yìí ẹ wo the first 4 years wọ́n fi disenfranchise wa kó wa lọ́rọ̀ lọ gbogbo àwọn tó ní fùtánlẹ̀ ìkànnì Yorùbá wọ́n fi tẹ̀ wọ́n mọ́lẹ̀ wọ́n gba gbòǹgbò ní wọn. ẹ ṣeun gàrí bẹ́ẹ̀ni wọ́n á bẹ̀rẹ̀ sí kó àwọn àjàgùntà wọlé láti wá fi ethnic cleanse wá láti wá pa wá rẹ́. gbogbo alágbó nípa rúgà gbogbo alágbó nípa wọ́tàwé tó máa fẹ́ sọ ọkọ̀ omi ilẹ̀ Yorùbá tó fẹ́ gbé gbogbo nǹkan inú yẹ kó ká ló ká lè mú. ẹ ṣe àdúgbò bàbá. tó jẹ lọ. wàhálà ẹ ṣe gàlá ẹ kú òun kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n gbọ́ ni. ẹ ṣe àdúpẹ́. a máa sọ̀rọ̀ ní dákẹ́ náà ni. bẹ́ẹ̀ni ẹ̀yin wa wọ́n mọ̀ ṣàlàyé a máa sọ fún yín kọ́lọ̀ jẹ́ kẹ́ gbọ́ lágbọ́rọ̀ Ọlọ́run pẹ́ gbọ́. níbí yìí òun náà ni a ó ti dáná dúró fún tòní àwọn ibi tó wọ́n ti ṣàlàyé fún kọ́lọ̀ jẹ́ kẹ́ gbọ́ kọ́lọ̀ jẹ́ kẹ́ gbọ́ wa gbọ́ lódùmarè yóò jẹ́ ká Ọlọ́run ibi yìí òun náà ni a ó ti mú ètò ní orúkọ tí mi yí padà mi ń jẹ́ ní agbára Ọlọ́run títí ọjọ́ mi tí a ó tún pàdé pẹ̀lú àwọn ètò àmì tá a tún wá fún yín kí ire àti àánú kó máa tó èmi àtìlẹ́yìn ó dàárọ̀ kí èmi àti yín ká fi ayọ̀ àti dùnnú